Àbíkẹ́ tí ń sọjọ́ bí ló ní mo wá kí o. Àbíkẹ́ o, ilé ló bá wà ní kó wò dé, yàrá ló bá wà ní kó wọ̀ dẹ̀dẹ̀. Àbò orí ẹ̀yìn kúlẹ̀ ló bá wà ní kó wọ kankan lé, mo fẹ́ ògbéra lẹ́ òdìdé. Ó mọ bẹ ní ìran bẹ níbẹ̀ sú. Àtẹ́lẹsẹ̀ á sì mọ bẹ̀ náwó, ó ti bá wọn sọdún èyí náà ọdún dùnú. Ọdún ayọ̀ ló sì mọ̀ sí ìlàyé aláwùrọ̀ bí ọba mi ò wá níjọ́ òkánjú kú. Ẹ bá dákun ẹ bá ń pariwo kéré o. Torí ìta ni mo ṣe ń pariwo kéré o, torí Alábìkẹ́ tí ń sọjọ́ bí ló ní mo kún ṣe ń pariwo. Kó o wá pẹ́ bí olúpẹ́pẹ́ tìrìpẹ́ o, Àbíkẹ́ o. Kó o pẹ́ bí olúpẹ́pẹ́ tìrìpẹ́ kó o gbọ́ láyé. Ìyá Kìkì ló rán mi wá o. Tèmi tọ́pẹ́ ló ní Àníkẹ́ mo fẹ́ ògbéra lẹ́ òdìdé wá bá mi kẹni bí èèyàn tí ń sọjọ́ bí ló ní o. Ìyá Kìkì wá ní ìdílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ó ní ìwọ lọmọ ìdí ọyẹ́dùn arókun o. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Òkè là ń bọ́ bá kù wọ̀lú ayé pé ń bá tètè jí ń bá bọ́ba rè dí àgbọn nínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọmọ ìdí ọyẹ́dùn arókun. Ọmọ ìdí ọyẹ́dùn arọ̀sà. Ọmọ aríyànyàn. Ọmọ oníyàn oyin. Èkìtì torí iyán bá wọn dáwọ́ gbọgbọrọ. Bàbá tí yín torí iyán bá wọn tògùrọ̀ lọ́fà. Èsúrú ni wọ́n jẹ̀sùn lọ́ṣogbo. Àkàrà ni wọ́n jẹ̀sùn ní Jẹ̀ṣà. Iyán ni wọ́n jẹ̀sùn lẹ́kìtì tí ṣe lẹ́hùn bàbá tó bí ọlọ́mọ. Àbíkẹ́ kó o wá gbọ́ bí olúgbogbo tìrìgbò. Àbíkẹ́ o, kó o gbọ́ bí olúgbogbo tìrìgbò. Kó o pẹ́ láyé. Kọ́dún eléyìí má jáṣe mọ́ fún ẹ láṣẹ bàbá mi Èdùmàrè.